a máa ṣe àwọn drop down tó jẹ́ pé nǹkan tá a bá mú bẹ́ẹ̀ ó máa determine nǹkan tá a fẹ́ rí ní column mi. Ẹ wo bíbá yín sìn, a ní categories mẹ́ta: drinks, beverages, frozen foods. Ẹ rí pé lábẹ́ drinks láti lóríṣiríṣi drinks, beverages náà, frozen foods náà. Mo wá fẹ́ kó jẹ́ pé tí n bá ṣe drop down sí bíbá ẹ rí bá ṣe mú drinks nsìn, gbogbo nǹkan tó gbọ́dọ̀ gbé wá fún wa bíbá ẹ kó jẹ́ àwọn nǹkan tó wà lábẹ́ drinks. Ẹ máa wò, ṣe rí pé kò gbé nǹkan mi wá àfi tó wà lábẹ́ drinks. Eléyìí tó jẹ́ beverages, tí n bá bọ́ sí bíbá ẹ tí mo ṣe pé drop down yẹn, àwọn nǹkan tó wà lábẹ́ beverages ni kó wà ńbẹ̀. Báwo la ṣe lè ṣe? Gbogbo ẹ̀rí bíbá ẹ padà nsìn. So eléyìí làwọn kan fẹ́ ṣe drop down àbí? A mọ bá ṣe ń ṣe drop down. Tá bá lọ sábẹ́ data, a máa sábẹ́ data tools, a máa rí data validation, a máa rí data validation wá bíbá ẹ. So a máa sọ pé okay o, kí ni kó allow? Kó allow list àbí? Then ibo ni list wa wà? A lè mú arrow yìí ká wá select àwọn category yẹn mẹ́ta yẹn ni, ṣé ti rí? Mo select yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn, okay. Nísìn ó ti gbé gbogbo àwọn category mẹ́ta yẹn síbẹ̀ àbí? Ó wá kù ti bíbá ẹ pé báwo ló ṣe jẹ́ pé n ta bá mú bí ni kó determine ilé. Màá tún lọ ṣe data validation yẹn again síbẹ̀ yẹn náà. Data validation, a máa tún sọ pé list. Then ní bíbá ẹ source yẹn máa yàtọ̀, a máa lo xlookup fún source yẹn. Kí la fẹ́ kó lookup? Nǹkan tó bá wà nínú bíbá ẹ b2 àbí b2, comma nínú bo ni kó ti lọ wà nínú category mẹ́ta àbí? Comma then kí ni kó return? Nǹkan tó fẹ́ return ni gbogbo ohun tó bá rí nínú bíbá ẹ ni kó return. Ṣé ti rí nǹkan tí mo ṣe o? Mo close bracket yẹn, okay. Ó ń sọ fún mi pé mo selection kankan bíbá ẹ ní eléyìí o, màá sọ pé yes, kó fi yẹn lẹ̀. Tá bá padà wá bíbá yẹn sìn, tí n bá ṣe drop down, ẹ rí pé mẹ́ta yẹn ti wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú frozen foods. Níbi product name ń sìn, ẹ máa wò, ṣé rí pé àwọn nǹkan tó wà lábẹ́ frozen foods wa ló gbé síbẹ̀, ṣé rí bẹ́ẹ̀ yẹn sìn. Tí n bá dẹ̀ fẹ́ kó copy gbogbo ẹ̀ fún gbogbo àwọn eléyìí, ẹ jẹ́ nǹkan ṣe Ctrl C alákọ̀ọ́kọ́ kí n select gbogbo ìtókù kí n ṣe Ctrl V. So tá bá wá bíbá ẹ náà ń sìn, tá mú beverages, gbogbo ohun tó máa gbé jáde bíbá ẹ gbọ́dọ̀ jẹ́ àwọn nǹkan tó wà lábẹ́ beverages.